dédé àsìkò ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Baba ayérayé nínú àwọn ọ̀run, a dúpẹ́ fún àánú àti ojú rere tí a rí gbà ó, tí a tún rí ọjọ́ ajé mìíràn nínú oṣù kẹta. A ṣe yín lọ́ba nítorí wípé ẹ ṣì mú wa wà lórí erùpẹ̀, ilẹ̀ kò gbé wa mì, a kò wà lábẹ́ erùpẹ̀. Ẹ kò jẹ́ kí wọ́n wọn ẹsẹ̀ mẹ́fà fún wa. A fi ògo àti ọlá fún orúkọ mímọ́ yín o. Ọlọ́run aláàánú wa, ẹ ṣé o. Èémí imú wa dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run, ọ̀rọ̀ tí a gbọ́ lè ní kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́-àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ ajé ọjọ́ kọkànlá oṣù kẹta. Àkòrí tí a ó gbéyẹ̀wò lénìí sọ pé ọwọ́ àmì òróró Ọlọ́run. Ọwọ́ àmì òróró Ọlọ́run. A mú àkọ́sórí wa nínú ìwé Lúùkù orí ìkẹrin ẹsẹ̀ ogójì. Lúùkù orí ìkẹrin ẹsẹ̀ ogójì. Nígbà tí oòrùn sì wọ̀, gbogbo àwọn ènìyàn tí ó ní olókùnrùn, tí ó ní ará àrùnkárùn, wọ́n mú wọn tọ̀ ọ́ wá o. Ó sì fi ọwọ́ lé olúkúlùkù wọn, a sì mú wọn láradá. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Ẹ́xódù orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkẹjọ dé ìkẹtàlá. Ẹ́xódù orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkẹjọ dé ìkẹtàlá, tí ó kà báyìí pé nígbà náà ni Amálẹ́kì wá, ó sì bá Ísírẹ́lì jà ní Ráfídímù. Mósè sì wí fún Jóṣúà pé, yan ènìyàn fún wa o, kí o sì jáde lọ ibá Amálẹ́kì jà. Ní ọ̀la ni èmi yóò dúró lórí òkè tí èmi ti ọ̀pá ní ọwọ́ mi. Jóṣúà sì ṣe bí Mósè ti wí fún, ó sì ń bá Amálẹ́kì jà, àti Mósè àti Árónì ohun Húrù lọ sí òkè náà. Ó sì ṣe nígbà tí Mósè bá gbé ọwọ́ rẹ̀ sókè, Ísírẹ́lì á borí o. Nígbà tí ó bá sì rẹ̀ ọwọ́ rẹ̀ sílẹ̀ o, tí ó bá rẹ̀ ọwọ́ rẹ̀ sílẹ̀, Amálẹ́kì á borí. Ṣùgbọ́n ọwọ́ kún Mósè o. Wọ́n sì mú òkúta kan, wọ́n sì fi sí abẹ́ rẹ̀, ó sì jókòó lé. Árónì àti Húrì sì mú ọwọ́ rẹ̀ ró, ọ̀kan ní apá kìíní, èkejì ní apá kejì. Ọwọ́ rẹ̀ sì dúró gan-an títí ó fi di ìwọ̀ oòrùn. Jóṣúà sì fi idà ṣẹ́gun Amálẹ́kì àti àwọn ènìyàn rẹ̀ túútúú. Wáyé gbọ́ ohun tí olùṣọ́-àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ ajé. Nígbà tí o bá rí ìránṣẹ́ Ọlọ́run tó gbé ọwọ́ rẹ̀ lé ènìyàn tí wọ́n sì rí ìwòsàn, èyí rí bẹ́ẹ̀ nítorí àwọn ọwọ́ náà ti bá iná Ọlọ́run pàdé o. Ọwọ́ lásán máa ń di ọwọ́ àmì òróró Ọlọ́run ní kété tí ó bá bá iná Ọlọ́run pàdé. Nínú ìwé Ẹ́xódù orí ìkẹta, nígbà tí Mósè ju ọ̀pá rẹ̀ sí ilẹ̀ mímọ́, ó di ejò. Olúwa sì ní kí ó mú ejò náà ní ìrù. Bí Mósè ti bẹ̀rẹ̀ láti mú ejò náà, ọwọ́ rẹ̀ náà gbá ilẹ̀ tí ó ní iná. Láti ọjọ́ náà lọ, ọwọ́ rẹ̀ ti yàtọ̀. Nínú ìwé Ẹ́xódù orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkẹjọ dé ìkẹtàlá, a rí àwọn ọwọ́ yìí tí ó ṣe ìdájọ́ àyọrísí ogun láàrin Ísírẹ́lì àti Amálẹ́kì. Ní gbogbo ìgbà tí ó bá gbé ọwọ́ rẹ̀ sókè, Ísírẹ́lì á borí o. Ṣùgbọ́n nígbà tí ọwọ́ bá kún, tí ó bá bẹ̀rẹ̀ sí ní lọ ilẹ̀, àwọn ará Amálẹ́kì á bẹ̀rẹ̀ sí ní borí. Árónì àti Húrì wà pẹ̀lú rẹ̀. Wọ́n ní ọwọ́ mẹ́rin lápapọ̀. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé ọwọ́ Mósè, èyí tí ó ti kan ilẹ̀ mímọ́, ó yàtọ̀ sí ọwọ́ lásán. Nítorí náà, kàkà kí wọ́n gbé ọwọ́ wọn sókè, wọ́n ran Mósè lọ́wọ́ láti mú ọwọ́ rẹ̀ dúró. Nínú ìwé Ẹ́xódù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹrìndínlógún, Ọlọ́run sọ fún Mósè pé, ṣùgbọ́n ìwọ gbé ọ̀pá rẹ sókè o, kí ìwọ kí o sì na ọwọ́ rẹ sí ojú òkun, kí ó sì yà sí méjì. Àwọn ọmọ Ísírẹ́lì yóò sì la òkun náà kọjá ní ìyàngbẹ ilẹ̀. Ọlọ́run ti sàmì òróró sí ọwọ́ Mósè. Nítorí náà, ó pàṣẹ fún un kí ó nà wọ́n sí òkun pupa láti yà. Torí náà, nínú ìwé Ẹ́xódù orí ìkẹrìnlá ẹsẹ̀ kọkànlélógún, nígbà tí Mósè na ọwọ́ rẹ̀ sí òkun, kò sí àní-àní o, bí kò ṣe pé kí ó pínyà. Nínú ìwé Dìtàlórómì orí ìkẹtàléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹsàn, àwọn ọwọ́ yìí náà fi ọgbọ́n sínú Jóṣúà ọmọ Núnì. Ó kún fún ẹ̀mí ọgbọ́n, nítorí Mósè ti fi ọwọ́ rẹ̀ lé e lórí. Àwọn ọmọ Ísírẹ́lì sì gba tirẹ̀ gbọ́, wọ́n sì ṣe bí Ọlọ́run ti pàṣẹ fún Mósè. Agbára Ọlọ́run máa ń sọ lásán di bàbàrà o. Bí o bá ka Jòhánù orí ìkẹsàn ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkeje, níbi tí Jésù ti rí ọkùnrin tí ó fọ́ ní ojú, ó tutọ́ sílẹ̀, ó sì fi amọ̀ ṣe, ó sì fi pa ojú ọkùnrin afọ́jú náà. Amọ̀ lásán lè di amọ̀ tó ní àmì òróró. Ọwọ́ ẹni tí amọ̀ náà bá wà ló ṣe kókó. Ọwọ́ rẹ̀
ọwọ́ rẹ lè di ọwọ́ ẹni àmì òróró lónìí, ṣùgbọ́n ní àkọ́kọ́ wọ́n gbọ́dọ̀ jẹ́ mímọ́. Orin Dáfídì orí ìkẹrìnléníogún ẹsẹ̀ ìkẹta àti ìkẹrin sọ pé kìkì àwọn tí ó ní ọwọ́ mímọ́ ni ó lè gun orí òkè Olúwa lọ, níbi tí wọ́n ti lè bá iná Ọlọ́run pàdé. Ọ̀rọ̀ àgbéyẹ̀wò: ǹjẹ́ o ní ọwọ́ mímọ́ bí? Ọwọ́ mímọ́ nìkan ni iná Ọlọ́run lè sinmi lé. Ọwọ́ mímọ́ nìkan ni iná Ọlọ́run lè sinmi lé. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́, yóò jẹ́ kí a lè gbé ìgbé ayé ìwà mímọ́ tí ọwọ́ wa náà yóò jẹ́ mímọ́. Olúwabùkọ́lá Ayako ni orúkọ mi. Nígbà tí a máa pàdé ní ọ̀la, ìpàdé wa bí oyin. Ó dàbọ̀.